Yorùbá sọ̀rọ̀ wọ́n pòwe, wọ́n ní títa ríro là á kọlà, tó bá jiná tán ní doge. Títa ríro là á kọlà, tó bá jiná tán ní doge. Kí ni wọ́n ń pè ní là nílẹ̀ Yorùbá? Òótọ́, ìran Yorùbá nìkan kọ́ ní ń kọlà. Mo fẹ́ẹ̀ lè sọ wípé káàkiri ilẹ̀ Áfíríkà ni wọ́n ti ń kọlà. Àwọn kan ilà tiwọn inú ni wọ́n ń kọ sí. Inú ló ti rí ilà tiwọn. Àwọn kan ilà tiwọn apá ni wọ́n ń kọ sí. Àwọn kan ilà tiwọn ọrùn ni wọ́n ń kọ sí. Àwọn kan ilà tiwọn orí ni wọ́n ń kọ sí, nínú orí. Àwọn kan ilà tiwọn ojú lẹ̀kẹ̀ báyìí làwọn náà ń kọ síbi tiwa. Ilà sì túmọ̀ sí oríṣiríṣi nǹkan ní ọ̀dọ̀ ẹ̀yà kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nínú tílà túmọ̀ sí lọ́dọ̀ tiwa, oge, ká fi ṣoge, ká fi ṣẹwà, ká fi gbé ẹwà wa lárugẹ, ó wà ńbẹ̀. Àtàwọn ọ̀nà míì tó túmọ̀ sí táwọn baba wa ti máa ń sọ fún wa látọjọ́ tó pẹ́. Ká má gbára wa lásìkò. Tán bá bí ọmọ kékeré, nígbà tí ọmọ kékeré tó sì wà pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀run, tí ara rẹ̀ sì wà ní tútù, tó wà ní ọ̀mùnú, ìgbà tí ilà máa ń dùn ún kọ, òun nùu. Àsìkò yìí ni ìran Yorùbá sì sábà máa ń kọlà fún ọmọ kékeré. Kò dàbí àwọn ìran míì tó jẹ́ pé àwọn dàgbàlagbà kí wọ́n tó kọlà. Ní mú kí Yorùbá pàṣàmọ̀ ọ̀rọ̀ wípé àdàgbà kọlà, síso ni sò. Ṣùgbọ́n ohun tó yà mí lẹ́nu ni wípé tán bá ní títa ríro là á kọlà, mo lè sọ wípé ọmọ tán fẹ́ kọlà fún nígbà òpóǹló, òun gangan fúnra ara rẹ̀ ò lè ṣàlàyé títa ríro bí àwọn òbí ẹ̀ tán ń wò ó bó ṣe ń jòwèrè. Ọmọ míì, ọmọ tuntun, òógùn ó bò ó. Ọmọ míì yóò ṣe ìga sára. Ọmọ míì yóò tọ̀ yẹ̀rìyẹ̀rìyẹ̀rìyẹ̀rì. Ọmọ míì àárín ọjọ́ méjì tán ti kọlà fún yóò máa ké ni tí ò ní gbọ́mú láyà ìyá rẹ̀. Tí wọ́n tún lọ padà mọ́ bá baba olólà, kódà wọ́n fẹ́ẹ̀ lọ lè máa dífá fọ́mọ míì padà pé ẹ wá gbà wá bí ọmọ yóò mọ̀ kó mọ̀ dákẹ́ láti jẹta. Tán ni pé ẹ tún lọ gbé eléyìí, ẹ tún lọ lò ó fún, kò sí ní tí ó ṣe é, wọ́n fẹ́ lò jò ni. Ẹ wá wo ilà téènìyàn kọ, oge tá a ṣe, tá a fi dà báyìí, tá a dìbẹ̀rù fún àwọn àgbààgbà tí wọ́n ń tọ́ wa. Wá dàgbàlagbà tán, wọ́n ń pè ní péléyẹjú. Wọ́n ń pè ní bàbá àbàjà. Àwọn ọkùnrin wá ń sùrù mọ́ ọn, àwọn obìnrin wá ń ṣe kí ni? Wọ́n wá ń lọ, wọ́n wá ń bọ̀ lójúde bàbá rẹ̀. Inú wọn wá ń dùn, oníkálùkù òun náà wá wò ó pé ilà mi dúre. Wọ́n ń fọpẹ́ fáwọn òbí ẹ̀, ó ń ṣàdúrà fólólà.
ṣùgbọ́n ìgbà tó fẹ́ kọlà kò mọ̀ rọrùn. ọmọ míì mọ̀ ti jáláìsí lọ́jọ́ tá a láa fẹ́ soge fún un tá a fẹ́ kọlà fún un. tó yẹ pé bó ṣe gbàbẹ́ lé báyìí nígbà tó ké náà ló tó sì tọ̀ sì sára báyìí ó sì lè tọ̀ ó sì lọ. ṣùgbọ́n kinní kan la kíyèsí ni pé ìwà wọn pè é kan pé ọmọ kì í tọwọ́ oníkọlà kú. òótọ́ ni àwọn náà ti máa ń pète ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bàbá wa yìí mọ́ ìrìn àjò iṣẹ́ tiwọn. tán bá ti gbọ́mọ lọ́wọ́ tán bá ti rí i pé ọmọ yìí wọ́n gbábẹ́ lé wọ́n fura pé ọwọ́ tọmọ eléyìí fẹ́ gbé yóò sọ àwọn lẹ́nu wọ́n ti gbélé ìyá ìtàbí bàbá ẹ̀ lọ́wọ́ tàbí ìyáálé ilé wọn. tọ́lẹ́ àwọn kan náà gba ọmọ tí wọ́n nà sóńkọlà tó ń kọlà ó tẹ́wọ́ gbà kó tó bẹ̀rẹ̀ iṣẹ́. tó bá ti parí iṣẹ́ tán àwọn náà ni ó nà ọmọ sí tí ó gbà fún kí mo dìífà rẹ̀ fún yín láàyè o. ṣùgbọ́n kó tó gbẹ̀mí mì yóò ti gbé lé wọn lọ́wọ́. tí ó bá lọ owó àwọn tí wọ́n gbé lọ ni ó kù sí. torí àjò yẹn ń gbà náà ó máa ń jiná gan. ìrìn àjò ńlá nìkọlà. kódà ká tó kọlà fún ọmọ míì ọlọmọ ń dífá wò tí ká kọlà fún ẹ má kọlà fún ọmọ eléyìí ọ̀gbàlà o yóò lọ o. tí a soge fún ẹ soge fún o. ṣùgbọ́n nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí ẹ kọ́kọ́ ṣe é ná ẹ fi túlẹ̀. yorùbá ẹ̀ ṣe nǹkan ṣá. ṣùgbọ́n bí mo ń lọ rèé wọ́n ní títa ríro là á kọlà tó bá jiná tán ní dògè. kí là ń lòwe fún nílẹ̀ yorùbá? gbogbo nǹkan tá a bá ṣe nínú ayé táyé ò fojú ọ̀tọ̀ wò wá pé ọkùnrin rèé, táyé ò fojú ọ̀tọ̀ wò wá wípé adángájíá, táyé ò pè wá lọ́mọ akin, tán pè wá lọ́mọ ọmọ ọkọ, tán pè wá ní olóríire, táyé ò bá wa kólù kófọn tí wọ́n máa bá wa jójó ayọ̀. inú ìrọ̀rùn kọ́ ni ó ti bẹ̀rẹ̀. ìkóríta táyé ń sùrù mọ́ ni láti bá ni ṣe kọ́ ni ó ti bẹ̀rẹ̀. ọ̀ọ́dà gbé àgbélébù rẹ̀ ó sá kolobá níwọ nìkan ṣoṣo, ó sunkún àdásùn, ó màmí kanlẹ̀, ó pinnu pé ṣé ìrìn àjò ilé yìí ò ní já síkú sá, tí ò bá padà wàá já síkú mọ́, tí ò sì mú àrùn bọ́ ọbẹ̀ tó dá láàbò ara. ìgbà yẹn ni ó tó doge, ni ó tó di fáàrí, ni ó tó di ntáyé ń bọ̀ dúpẹ́, ni ó tó di ntáyé ń bọ̀ ṣe àṣepọ̀. ṣùgbọ́n ìgbà tí ń tán tí ń ro ọ́ nígbà tí wọ́n nìkan ń dá rìnrìn àjò ayé rẹ̀, táwọn tán ni ọ gan rí ọ tó ṣe bẹ́ẹ̀ páwọn ò rí yàn. ìgbà tó doge ó ní ìgbà tó ń lọ tí àwọn tí ọmọ rí ń sọ wípé káà náà bá nírú ọmọ báyìí nínú ẹbí wa kí ni dáa tó wọn fọlá rẹ tọrọ fáwọn ọmọ tiwọn náà. títa ríro là á kọlà tó bá jiná tán ní dògè. òwe ni
Bákan náà ìmọ̀ràn ni pẹ̀lú ẹni tó bá ń làkàkà láti jẹ́ èèyàn, láti ṣògo, láti fi mú lọ́kàn rò ó pé tó bá jiná tán yóò doge. Ó ń ta ọ́ lónìí, ó ń ro ọ́. Máa faradà, nígbà tó bá jiná tán yóò doge. Àsìkò tó ń gbìyànjú tó ń làkàkà, òbúrẹ́wà ni ọ́ lásìkò yẹn. Ẹnìkankan ò lè wo bí ọ wà sẹ́ẹ̀kan. Nígbà tó bá jiná tán tó bá doge ló tó darẹwà. Ẹ jọ̀ọ́ gbogbo àwọn program wa gbogbo yìí ń bá wa pín, ẹ máa bá wa wò ó, ẹ sì máa follow wa lórí àwọn ìkànnì gbogbo tá a ti ń ṣe mú. A wà lórí TikTok, ẹ bá wa pàdé, orí Facebook, bákan náà a wà pẹ̀lú YouTube. Ẹ ṣé gan, a dúpẹ́ o, yóò dà o.